kan wà lọ́nà Ìbàdàn bẹ̀yìn àtọ̀nà Èkó. They ought to call their husband my love. Then the husband, they call their wife my love. Wọ́n á ní kò tí ì sí love. Ṣé ń bára yín sùn déédéé? Ìfẹ́ nìyẹn o. Gbọ́dọ̀ jìnà ọkọ gbọ́dọ̀ jìnà síbí. Kọ́mọ jìnà sókè àti sàlẹ̀. Ìjọ ń pè nífẹ̀ẹ́ nìyẹn o. Ọkọ gbọ́dọ̀ jìnà sí òkè ní mo pé omi ò sọ pé tó wà lókè o, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jìnà sí òkè. Ibi àlàfo kan náà wà lọ́nà àṣàlẹ̀. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni? Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ fúnra yín time. Ṣẹ̀rí àwọn lọ sọ fún yín pé ní wọ́n èyí ṣe lọ́sàn-án. Ṣítàn tí yóò lè ṣe yẹn ni wọ́n ń pè ní ìfẹ́. Àti kásùbà tán kẹjọ kásùbà. Ẹwà náà lera yín lẹ́ra.